Olorun ibare gbigun ojebo ajubo Olorun iba Olorun iba eniyan lojo oni o iba okunrin iba obirin iba lowo omode kekere ile o iba lowo awon agbagba sakunsaku obe iba oyun nu lojo oni o asedi ojuba lodo eyin o iba lowo baba wa aseyin ti ilu seyin nibi Baba wa Abdul Ghani Adekunle Salahuddin Ologun Ebi Ajina se wam Baba mo si fi la fori ade o ka de ope lori ki ba to pe lese ke se oba omo je ko iba baba iba yeye iba ni owo oluawo iba lowo awon ojubo na iba la fojo ni ju o ke joju wa se omode ki ijuba le ko ku ni su o Ifani agbede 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 ngbede baluwe ni ba fo sa lo sere mugo eso kon po mu ro mo bi igba ti o bi obiran ni won ran mi wa o bi emi ki mo ran ran mi o bi asedo owo eni to ran mi wa nje ri na ni won ran mi wa lowuro oni o emi kon ni mo ran ara mi ase wa dowo gugu eyin baba iya e ran wa wa o ise ta ranko won ni ki papo o oju pa gbogbo eniyan ti e wa ni kale ke je ko de oni ke je oye wa o aki olorun olodumare oba go tun o oba ti nbe ka to mo be oba ti o tun mo be nigbati enikan wa ti a ba si mo mo ki okunrin mo ki obirin mo ki omode mo ki awon agbalagba mo ki agbawo fasola Olusoji Adeyemi ti won je eleye oni mi pe ako orire o idi e ni pe adajo lo ni ojo pe enakan wa o si saisan to e je ki a lo si bise ti won gbe fun mi a pe akori idanileko yi ni oluwa olorun olodumare ta ni olorun gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé atúmọ̀ àti aṣàlàyé ọ̀rọ̀ tí tàbí gbólóhùn tá a pè ní dikisẹ́nẹ́rì bí wọ́n ti ṣe ṣe àlàyé rẹ̀ ọlọ́run ni ẹni tí ó ga jù lọ ṣe ń sọ àní ta ni ọlọ́run àwa ni gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé atúmọ̀ àti asàlàyé ọ̀rọ̀ tàbí gbólóhùn tí a ń pè ní dikisẹ́nẹ́rì bó ti ṣàlàyé rẹ̀ ọlọ́run ni ẹni tí ó ga jùlọ tí a ń sìn ẹni tó lágbára lórí ayé jùlọ àti ẹni tí ó ṣẹ̀dá ayé àwa wírun àwígba kò sí bí àwọn òyìnbó bí wọ́n ti ṣe sọ tí a ṣe àwọn ìwé atúmọ̀ yìí bí a ṣe lè túgbódò ọ̀rọ̀ tí a pè ní ọlọ́run tó fi lè bá ìtumọ̀ eléyìí tí yorùbá ní lọ́kàn mú tó bí a ti ṣe fẹ́ gẹ́gẹ́ bí èrò yorùbá ìtumọ̀ bíi méjì mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ ni yorùbá ní fún gbólóhùn ọ̀rọ̀ tá a pè ní ọlọ́run yìí bí wọ́n ti ṣe ní ìtumọ̀ fún bẹ́ẹ̀ ni wọ́n tún ní àwọn orúkọ míì fún un pẹ̀lú èyí sì máa ń jẹyọ nínú àwọn oríṣiríṣi oríkì eléyìí tí wọ́n ní fún ọlọ́run nínú èrò ti yorùbá ọlọ́run ni wọ́n gbàgbọ́ wípé ó jẹ́ akọ́dá ayé òun kan náà ni aṣẹ̀dá ọ̀run èyí tó túmọ̀ sí wípé òun ló dá ayé tí a wà tí a sì ń gbé yìí eléyìí tí a lè sọ wípé ó bá ọ̀kan mu nínú àwọn ìtumọ̀ méjì péré tí àwọn òyìnbó ní fún ọlọ́run. Oun kan náà ni